In the heartland of Africa lies a town steeped in rich cultural heritage, a place where the ancient and the modern seamlessly merge. Welcome to Osun, home to one of the most captivating festivals in Nigeria, the Osun Festival. The Osun Festival, also known as the Festival of the River Goddess, is an annual celebration that dates back centuries. It honors the goddess Osun, believed to be the giver of life, fertility, and prosperity. Months before the festival, the people of Osun began their preparations. Orúkọ mi ni Adéyẹfà Ọ̀súnṣèyí, èyí mòkun ti múra ẹkẹ. Ọdún Ọ̀ṣun, ọdún yèyé mi kàárè, alágbolódò, ìyá kàárè, abiyamọ lọ́jọ́ ogúnlé. Ìyá mi sọ̀rọ̀ sẹ̀ǹgẹ̀sí olóòyà ayùn, awẹ̀dẹ kó tó wẹmọ. Yèyé o, àrọ̀gìdìgbà tí ń bẹ nísàlẹ̀ odò, láti ìgbà ìwáṣẹ̀, wọ́n ti ń sọdún Ọ̀ṣun. Láti gba baba ńlá baba wa láti gbọ́ wípé ọdún Ọ̀ṣun wà. Ọdún Ọ̀ṣun ó jẹ́ ọdún kan pàtàkì tó ti ẹ̀jẹ̀ tó ṣe pàtàkì sí àwa. Nínú ọdún Ọ̀ṣun tá bá fẹ́ ṣọdún, a máa ń ṣe ìpèsè fún ìyá. A kọ́kọ́ máa lọ sídìí ìkòkò, a máa lọ béèrè ohun tí ìyá bá máa gbà lọ́wọ́ wa. Ó lè jẹ́ ẹran, ó lè jẹ́ adìyẹ, ó lè jẹ́ pẹ́pẹ́yẹ, ó lè jẹ́ ẹyẹ gbogbo nǹkan tá a máa fi ń ṣe ìrúbọ fún ìyá nìyẹn. Then a máa ra àwọn nǹkan tí nǹkan tẹnu ń jẹ, bí ká ra èso lóríṣiríṣi ká gbé lọ sódò, bí ká ra súùtì, gbogbo nǹkan tọ́mọ kéékèèké nídìí táwọn tán máa ń jẹ, a máa rà á. Súùtì ní, bisikíìtì ní, nǹkan kan ní, a máa rà á, a máa gbé gbogbo ẹ̀, a máa gbé lọ sódò láti lọ ìdúpẹ́ lọ́wọ́ ìyá káàárè olómilódò. Alára àgbọ̀ ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ gúgúrú rẹ̀ gbogbo ìsàdé ènìyàn tó bá ti pẹ̀lú Ọ̀ṣun sí èyí níbi ara níní gúgúrú ti di àwọn ara ọmọ ní o. Gbogbo ìsàdé ènìyàn tó bá ti pẹ̀lú gbogbo àwọn ọmọ ara ọmọ ní o. Offerings are meticulously prepared, altars are beautifully adorned, and the local communities come together to ensure every detail is perfect. Offerings are meticulously prepared, altars are beautifully adorned, and the local community comes together to ensure every detail is perfect. The highlight of the festival is the grand procession, where devotees adorned in vibrant attire make their way to the sacred Osun River. They carry offerings of fruit, flowers, and prayers to seek the blessings of Osun. The air is filled with excitement and reverence as the procession gets closer to the Osun River, believed to be the embodiment of the goddess herself. At the riverbank, offerings are made, prayers are chanted, and rituals are performed, symbolizing the connection between the people and the goddess Osun. Ipa Ọ̀ṣun pọ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire.
torí pé kò sẹ́ni tó jí lójúmọ́ kan tí ò forí balẹ̀ fomi tó bá fẹ́ bo omi dandan ni kó o forí balẹ̀ fún. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan kékeré tí Ọ̀ṣun tó kó nínú ayé ẹ̀dá. Omi, torí bí gbogbo nínú ara wa báyìí omi wà ń bẹ̀, ẹ̀jẹ̀ wà ń bẹ̀. Bá a jí láàárọ̀ a máa fọwọ́ kan omi. Bá a fẹ́ wẹ̀ omi la fẹ́ fi wẹ̀, omi la bù omi la bù mu. Ẹnìkan kò kí ń bómi ṣọ̀tá. Ipa tí omi ń kó nínú ayé ẹ̀dá kì í ṣe kékeré. Ẹni tó bá jí ọmọ Ọ̀ṣun tí ò gbọdọ̀ máa ṣe, torí nínú Ọ̀ṣun ọkùnrin wà obìnrin wà. Ẹni tó bá jẹ́ obìnrin nínú Ọlọ́ṣun kò gbọdọ̀ jẹ́ kí oríṣiríṣi ọkùnrin kó máa gun àyà rẹ̀, torí wípé ọmọ ológo ni làwọn Ọ̀ṣun jẹ́. Torí pé tí gbogbo ọkùnrin bá ti ń gun àyà ẹ̀, ẹni tó bá ti gun eléyà á gba tiẹ̀, tọ̀hún á gba tiẹ̀. Ó dẹ̀ lòdì sí nǹkan tí yèyé gbé fún un tó mú wá láti òde ọ̀run. Lẹ́yìn yẹn àwọn nǹkan tí ò yẹ kọ́ ọmọ Ọ̀ṣun máa jẹ, kò yẹ kọ́ ọmọ Ọ̀ṣun máa jẹ jààrọ̀ torí pé ọmọ ẹgbẹ́ rẹ̀ ló ń jẹ. Èkejì, kò yẹ kọ́ ọmọ Ọ̀ṣun máa mu ẹmu. Ẹlẹ́ẹ̀kẹta, kò yẹ kí ọmọ Ọ̀ṣun kó máa jẹ nǹkan tó bá ti ní bàbà nínú bí mọ̀tínà, kò yẹ kọ́ lọ́ṣun máa mú. Ó lè má fi nǹkan kan ṣe o, ṣùgbọ́n ọ̀gá máa mọ àwọn nǹkan kan tó máa sọnù ní ara rẹ̀. A gbọ́dọ̀ wọṣọ dúdú, a sì gbọ́dọ̀ wọṣọ pupa, a gbọ́dọ̀ lo nǹkan dúdú sórí wa torí wípé funfun báyìí ni ìyá mi alágbolódò ẹ̀wùjì. Torí igbá yẹn gan-an nìyá káàárẹ̀ ń retí tó ti ń yé yín. Igbá yìí gan-an náà máa kó oúnjẹ ẹ̀yà sí. Wọ́n gbọ́dọ̀ rúgbá tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá rúgbá kí náà fẹ́ mọ́wọ́ lásán lọ bá ìyá lódò ni. Torí wípé ìyá gan òrògàn ṣé ìyá gan ránṣẹ́ sí wọn ni ìyá gan ò bẹ̀bẹ̀ láti ránṣẹ́ sí wọn pé kí wọ́n wà. Ṣé mọ̀ kó lóge nìyà. Ìyá mi ládé kojú ẹbọra tí ń gbénú omi, àrọ̀ gidigba tí ń bẹ nísàlẹ̀ odò. Yèyé mi ò wáyánrìn kówó sí idẹ lọ́wọ́ idẹ lẹ́sẹ̀ bùdí yèmí ládé kojú ẹbọra tí ń gbénú omi. Yèyé mi ò jẹ tùjẹ pẹ́pẹ́yẹ ládé kojú o. Bó bá kásìkè tán kó gbá tán kó kírìmù tán kó gbogbo ẹ̀ fún ìyá. Ọlọ́mọ yọyọ nìyá mi, ọlọ́mọ yọyọ nìyá mi. Ẹ̀yin ò tún gbóríkì ìyá mi ni. Ó ló torí ọrùn gígùn, ó ló torí ìlẹ̀kẹ̀, ó mọ́rùn gígùn wá sílé ayé, ó torí idẹ, ó bá wọn ní ọwọ́ gbọgbọrọ. Yèyé mi yóò ní sọ bóun tún ní ìyá ọ̀la ládé kojú ẹbọra tí ń gbénú omi. Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sí alágbolódò. Ó rẹ́ Yèyé Ọ̀ṣun o, kò ní burú fún yín o. Tá a bá dórí ìta, a gbọ́dọ̀ ṣèbà fésù ní oríta mẹ́ta. Tá a bá débẹ̀ èṣù la máa ń ṣèbà fún. Késù ò mọ̀ ṣe wá, kó mọ̀ sí ọmọ wa. A máa lo iyọ̀, a máa lo omi, a máa lo epo pupa. Gbogbo ń tá rẹ̀ ń ṣe léyìí fún, a fi ń bẹ̀bẹ̀ fésù ni. Késù ò mọ̀ ṣe wá, kó mọ̀ ṣe ọmọ wa. Tá a bá dóríta, a kọrin. Èṣù máa ṣe mí o, Èṣù máa ṣe mí o. Onílé oríta, Èṣù máa ṣe mí o. Tá bá lọ fẹ́ kí ìyá nídìí odò, ó ní àwọn ètò tán máa ń ṣe nínú Ọlọ́ṣun. A ní aṣíwájú tó máa dódò tó máa pe
èyí tó máa dá wa lóhùn ní ẹni tí ìyá máa gbóhùn rẹ̀ tó dẹ̀ máa dáhùn. Lásìkò tán bá ń pe yèyé ń tá a fi máa mọ̀ pé yèyé jẹ́ wa ni wípé gbogbo àwọn tó bá jí ọmọ ọlọ́sùn pátápátá ẹ̀dùn gbọ́dọ̀ gbé wọn, torí wípé sípírìtì ó máa sọ̀kalẹ̀. Ìgbà yẹn la máa rí wípé yèyé ń kó sí ẹnì kọ̀ọ̀kan nínú, la máa ń pè ní ẹ̀gùn, táwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tán máa ń pè ní ẹ̀mí, ó ní àwa máa ń pè ní ẹ̀gùn ní ọ̀dọ̀ tiwa. tó ní ẹ fi máa ń retí àwọn ọmọ Ọ̀ṣun tán máa yí ńlẹ̀ tán máa ṣe, so ẹ̀gùn ni àwa máa ń pè lọ́dọ̀ tiwa. sẹ́mọ̀ pọ́dẹ gan lọ́kọ̀ Ọ̀ṣun, Ṣàngó ọkọ̀ Ọ̀ṣun ni, bẹ́ẹ̀ ni Èṣù náà ará Ọ̀ṣun náà ni, ọkọ̀ Ọ̀ṣun ni, so ti ń yẹ yín bẹ́ẹ̀ yẹn. so gbogbo wọn pátápátá ìkankan náà jọ ni wá, kò sí yàtọ̀ nínú wa torí oníṣẹ̀ṣe ni wá. Ó kàn jẹ́ wípé tí Ọlọ́ṣun fi yàtọ̀ sí gbogbo àwọn òrìṣà yẹn ni pé omi àti omi ni àwa máa ń lò. The Osun festival is not just a religious event, it is a vibrant celebration of African culture filled with music, dance and joy. Àwọn ipa tí ọdún Ọ̀ṣun ní pọ̀ dáadáa, torí pé ẹni tó bá mọ rẹ̀ ní ọmọ omi tó sì ní ìgbàgbọ́ láti finú kan bá rìn kò ní jìyà, bẹ́ẹ̀ ni kò ní tòṣì. Gẹ́gẹ́ bí tí a bá lọ ṣọ́ọ̀ṣì náà ni, ìwọ tó bá lọ ṣọ́ọ̀ṣì tó mú gbàgbọ́ lọ ò lè rórí ọ̀fẹ́ gbà. Ṣùgbọ́n wà tá a jẹ́ ẹlẹ́rìí ọmọ, tá a sì jẹ́ ọmọ omi, tá a sì mọ̀ ní tòótọ́ àwárí bùkún gbà. Torí kì í ṣe gbogbo àwa tá a ṣe kóra wa jọ la ṣe jẹ́ ọmọ omi o. Ṣùgbọ́n wà tá a mọ̀ pé yes ọmọ omi là wá, tá a sì gbé lọ́wọ́ àrí ìbùkún gbà. Tí a bá pa afẹ́ ṣetán láti sọdún, ìyá ti sọ síwájú, á ra èso, gbogbo ohun tẹ́nu ń jẹ òun la máa rà. Adìyẹ, ẹyẹlé, èyí tá a máa ń rà tá a pa fi máa ń ṣe ètùtù, a fi ń bọ ẹ̀mí wa, a fi ń ṣe ìràpadà. Torí pé ìyá ń bùkún wa, àwa náà gbọ́dọ̀ ṣe ìrántí ìyá. Torí pé níbi àwọn bá kì fún ni, a kì í fáwọn ni. Torí pé ìyá ń gbọ́ ti àwọn ọmọ mi, àwa náà gbọ́dọ̀ gbọ́ ti ìyá. Ìdílé lè ta gbọ́dọ̀ mọ níran ìyá ní ọdọọdún, kì wá sí ọdọọdún nìkan gan. Ọmọ omi tí Ládégojú bá pèsè fún tó bá ràn lọ́wọ́ ní àròsù mẹ́ta a gbọ́dọ̀ mọ̀ ṣèrántí ìyá kí inú wa kó rí bí mọ́ ọdún. As the rhythms of the drums and the spirit of Osun reverberated through the air, the Osun festival continues to be a testament of the unwavering spirit of the people of Osun, their roots and their deep connection to their land and heritage. The Osun festival is a story of reverence, tradition and unity passed down through generations and forever held in the heart of those who experience its magic.